Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ káàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo kọ́kọ́ fẹ́ apologize pé fún nǹkan tó ṣẹlẹ̀ lánàá pé mi ò lè ṣe matchmaking àdẹ̀ lè ṣe program, but ẹ má bínú. Ó dàbí Ọlọ́run má jẹ́ ká ṣàìsàn, Ọlọ́run má jẹ́ kí a rí dààmú lórí ọmọ. Tó bá jẹ́ mi ni mo ṣáàbí Ọlámídé tí nǹkan ṣe, mi ì ṣáà ní fílẹ̀ kí n wá ní ṣó ló kù mí kù tí mo fẹ́ gbégbẹ́ tí mo fẹ́ máa ṣe. So Ọlámídé náà ti dọmọ mi nìyẹn. So nítorí ẹ̀ mi ò lè ṣe show lánàá, but ẹ má bínú. Tó bá di ọ̀la ní agbára Ọlọ́run fún gbogbo àwọn tó ti pè mí, tó bá di ọ̀la àtàwọn tó yẹ kí n ti ṣe ẹmọ̀ tán ti wà nílẹ̀, tó bá di ọ̀la lágbára Ọlọ́run máa ṣe matchmaking show. Adẹ́tù sọ ọ̀rọ̀ lórí FGM, lórí female mutilation, genital mutilation. So a máa sọ̀rọ̀ ẹ̀ ní ọ̀la ní agbára Ọlọ́run. Fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ní èélá alápáàdì lóbò, èélá ṣẹ̀jẹ̀domi, èélá alápáàdì tẹ́ ní tó wà nínú ojú òbò yín, kò dáa láti jẹ́ kí ọkùnrin kó doyin tẹ́ bá ní èélá alápáàdì. Èélá alápáàdì máa ń jẹ́ kí òbò kó ṣe pàǹpà kó lé ṣùgùdù ni, and ṣẹ́dẹ̀mọ̀ bó ṣe lé yẹn ó máa pọ́n. Àwọn èélá alápáàdì nìyẹn, ó máa pọ́n, máa ṣe ṣùgùdù tó wá do, ó lè fà kó bruise, ó lè fà kí tó bá dẹ̀ ti bruise ó lè fa infection fún ẹ̀yin, fún ọkùnrin. So tí ìbárí mi ò kí ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní èélá alápáàdì lóbò, ẹ kọ́kọ́ lọ wo èélá alápáàdì yín, ẹ kọ́kọ́ lọ wo èélá tó wà lóbò yín, èélá alápáàdì tó máa ń jẹ́ kó borí pàǹpà, tó dẹ̀ máa ń jẹ́ kí òbò kó pọ́n, ó máa rí pàǹpà, ó máa lé pàǹpà lójú òbò dẹ̀ máa pọ́n. Lè jẹ́ kọ́kùnrin fi okó lọ máa dó èélá alápáàdì, because ó dangerous, ó léwu. Bí okó bá ti ń lọ tó ń bọ̀, pàápàá yìí tó bá tún tẹ̀ èyí tó ti ní èélá alápáàdì, irun tẹ́ẹ̀ tún wá lọ tẹ́ẹ̀ fa irun ẹ̀. So tẹ́ bá ti ní èélá alápáàdì, ẹ má fi irun lẹ̀ lóbò. Then ẹ má jẹ́ kọ́kùnrin fokó sí, because èélá alápáàdì tó bá ti ń do ó lè bruise. Tó bá dẹ̀ bruise, ẹ mọ̀ body fluid ẹ̀jẹ̀ ọkùnrin máa fokó sí. Ẹ̀yin gan ẹ ní infection, ọkùnrin yẹn gan ní infection and it's not too good. Ẹ kọ́kọ́ lọ wo èélá alápáàdì yín sàn kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa dóko. Then gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé kí lẹ lè ṣe láti má máa tètè dámira ìyẹn ọkùnrin. Mo ti sọ fún yín nípa edging, ipe kẹ́ máa ṣe edging tẹ́ bá ti ń dóbò, tó bá ti kù díẹ̀ kẹ́kọ̀ọ́. Mo mọ̀ pé kò easy láti ṣe, ẹ sáré yọ kẹ́ ní kọ́kọ́ obìnrin bá yín pinch orí oko yín. Tó bá ti pinch orí oko yín, that pain ló máa jẹ́ kí àtọ̀ yín kó sá padà. Á tó take time, some time kó tó tún súnmọ́ pé ẹ fẹ́ da àtọ̀. Ẹ máa practice edging, it's very good. Ẹ máa practice láti máa masturbate 2 hours before kẹ́ tó dóbò, it's very good. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ wípé kí n lè bí 2 minute noodles ní. And nígbà míì ó tún depend bóbò bá ṣe rí. Tí òbò bá dúró déédéé, anxiety lè má jẹ́ kí ọkùnrin lè máa ra dúró kó tó dámira. Ó yàtọ̀ sí wípé kẹ́ tó wọnú òbò kí ẹ dámira sí ojú òbò, kẹ́ má tí fi okó wọlé o. But nígbà míì tí òbò bá wà ní low mileage tó dúró déédéé, anxiety ò kí ń jẹ́ kí ọkùnrin lè dúró kó tó dámira. Tó bá máa fi trust lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, ó máa dàtọwọ́ ẹ̀ lẹ́ni. Òbò yẹn sound ni, òbò yẹn ní mùdùnmúdùn, òbò yẹn dùn, ó ní mùdùnmúdùn, ó ní òbò yẹn gbé pẹ́lí, òbò yẹn gbá skin nìyẹn. So ó lè jẹ́ kí obìnrin ọkùnrin tètè dá. Irú àwọn òbò yìí tí mò ń sọ yìí, ó lè jẹ́ ọkùnrin ó ṣe àwọn òbò tọkùnrin ti dódó bí ọdún 5 ọdún 10 o. Òbò tọkùnrin ti dódó bí ọdún 10 bí ọdún 5, kò sí nǹkan tó ń ṣàkókò ọkùnrin lára ẹ̀ mọ́. Ẹ má jẹ́ àtanra wa, kò sí tó ń ṣàkókò. Òbò tó ọkùnrin ti dódó kò lè ṣàkó ọkùnrin débi pé ó máa tètè dà mọ́. Irú àwọn òbò yẹn gan máa ń mú okó pẹ́ kó tó dà ní. But òbò tuntun tó jẹ́ wípé ó dúró déédéé, òbò tó ní mùdùnmúdùn, tí ọkùnrin bá wọlé á tètè dàtọwọ́ ẹ̀ lẹ́ni gbà míì. Kò sí àwọn òbò tí ó ti pẹ́ tó ti bí ọmọ 10, ọmọ 5, àbí kò ṣe pé bí nọ́mbà ọmọ tán bí, but àwọn òbò tí okó ti rín fín, tí ò jọ okó lójúmọ́, bí àwọn tó ti pẹ́ nílé ọkọ, irú àwọn òbò yẹn ò tó sí kátígórì yẹn o. But àwọn òbò tuntun tó jẹ́ wípé ọkùnrin bá wọlé bá anxiety yẹn gan máa jẹ́ kó dà, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Then fún ẹni tó bá ti ní partial stroke rí, partial stroke kò ní wípé ká má lè dóbò. Yes, there could be weakness of muscle, there could be tightness, there could be stiffness, there could be
ẹ lè slow emotional trauma máa wà ń bẹ̀, you know, physical changes tẹ́ máa rí ni muscle weakness, tightness, stiffness, yes ó wà ń bẹ̀, but tẹ́ bá massage ọkùnrin dáadáa kò ní kó má lè ìdó òbò. But àwọn míì emotional trauma like ìmí lè lọ ní depression, ìmí lè wà sexually ó tẹ̀lé ara ẹ̀ lè má tiẹ̀ fẹ́ sọ pé òun fẹ́ dóko, a lot of changes ló máa take place nínú ara. Bẹ̀yìn ò dìbà ọkùnrin pé o ní partial stroke pé kó má dóko, a máa sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀ fún ìwọ tó béèrè lọ́wọ́ mi. Partial stroke kò ní kọ́kọ́ ẹ má dóko, partial stroke kò ní wípé yes incontinence lè wà ńbẹ̀, but partial stroke kò ní wípé kí ọkọ ẹ kó má dóko. Àwọn nǹkan tó ń ṣeré nínú ọkàn ọkọ ẹ, depression, tọkọ ẹ bá lọ fall into depression àbí tó lọ jẹ́ emotionally tó wà battered, tó jẹ́ kíkiní yẹn disturb òun, oògùn tó bá wá place ẹ̀ lé nígbà yẹn bí àwọn antidepressant nígbà yẹn ó lè wá jẹ́ kí ọkọ ẹ máa ní problem pẹ̀lú erection ẹ̀. But téèyàn bá try láti lè bá ọkàn ẹ̀ sọ̀rọ̀, láti lè bá brain àtorí ẹ̀ sọ̀rọ̀ nígbà míì, ó lè fi ọkàn control ẹ̀ débi wípé kò ní lọ fall into depression pé èmi náà ni mo ní partial stroke, mi wá mo ti ní muscle weakness, mo ti ní tightness of the body, mo ti ní stiffness of the muscle. Tó bá ti lè gbé ara ẹ̀ sínú, tó bá ti try láti gbé ara ẹ̀ kúrò nínú nǹkan báyẹn, o lè má lọ ní nǹkan tó máa disturb ẹ emotionally. Mo mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan you go in and out of, you know, but ìyẹn ò mean wípé kó disturb wa láti má lè dóra wa. Fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń try láti bí ọmọ, ṣé kẹ́ máa dóko lójoojúmọ́? No, medically kò ń ṣe mi rò pé ìwé ò sọ pé kẹ́ máa dóko lójoojúmọ́. It's better tó bá try fún ọmọ bíbí kó máa dóko every other day, or kó máa dóko once in 3 days or once in 2 days. Tó bá dóko lè ní fi ọ̀làlẹ̀ kó tún dóko lọ́tùnla, á lè fún ọkùnrin ní ààyè kí àtọ̀ ara ẹ̀ kó settle. Ó dàbí ká ní àgbo, ẹ jẹ́ kí n lo illustration, a ní àgbo, à ń yọ àgbo yẹn lójoojúmọ́, à ń fomi sí. Ṣé ẹ mọ̀ lójoojúmọ́ tá à ń yọ tá à ń fomi sí, àgbo yẹn á máa wà lighter ni. At the end of the day àgbo yẹn ò ní agbára gidi mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àtọ̀ ṣe rí. Tó bá ti torí pé o fẹ́ bímọ, òun dóko lójoojúmọ́, àtọ̀ yẹn ò ní jẹ́ kó settle débi wípé ó máa ní ìkìmí tó máa ní ìkìmí tó máa dà sáré fún ẹni pé ó máa di oyún. So medically wọ́n advice pé tó bá ń try fún oyún, ojoojúmọ́ kọ́ ni kó máa dóko, máa fi ọjọ́ kan sáàárín ẹ̀. Tó bá dóko lénìí fúnra yín ní ọjọ́ kan kó sinmi, kí àtọ̀ míì sinmi kó settle, kí àtọ̀ míì tó ní kìmí kó settle lára ọkùnrin. Then kó dẹ̀ target ovulation period. A ti sọ̀rọ̀ nípa ovulation period rí. Tẹ́ bá tún fẹ́ kí n gbé wá, màá tún gbé wá. Ìwọ obìnrin target ovulation period ẹ, má target láti máa dó ọkọ ẹ lójoojúmọ́ torí pé òun try fún ọmọ. No, ẹ máa dóra yín every other day. Ká ti máa fi space sílẹ̀ kí àtọ̀ tó ní kìmí kó settle sí ara ọkọ. Then tó bá dó ẹ tán, ẹ má máa dìde gbàrà, ẹ má máa dìde gbàrà. Ẹ relax maybe another 10, 15, 20 minutes kẹ́ tó dìde lọ sọ pé bí ẹ fọ̀dí kí àtọ̀ lè ráyè settle sí ara. Then àwọn position tó yẹ pé oko máa fi close mọ́ savia mọ́ pọ̀ Ọlọ́run ló ń ṣe ọmọ, but àwa náà láti put house wa in order, a láti ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe medically. A lè sọ pé nítorí pé Ọlọ́run ló ń ṣe ọmọ ká má target ovulation period wa. A lè sọ pé nítorí pé Ọlọ́run ló ń ṣe ọmọ ká lọ fẹ́ ẹni tí ó ní low sperm count. So àwa náà ẹ má gbogbo nǹkan náà kọ́ ni ká máa sọ pé Ọlọ́run ti fún wa ní brain láti lè ronú. So àwọn styles oko dídó wà tó máa jẹ́ kí oko kó súnmọ́ cervix, tó máa jẹ́ kí oko kó súnmọ́ ibi tí àtọ̀ máa tètè lọ sí ibi tó yẹ kó ti lọ, ibi tó yẹ kó lọ sí láti di ọmọ. So àwọn style oko dídó bẹ́ẹ̀ wà, bíi pé àwọn style tó máa jẹ́ kí sperm kó dúró sínú, kó súnmọ́ ibi ilé ọmọ dáadáa. So irú àwọn style yẹn ni oko tán ní ká máa dó. Wọ́n dẹ̀ ní ká máa sọ pé à ń dóko lójoojúmọ́ nítorí pé à ń try for more. Ẹ máa fi ẹ máa fi àyè sílẹ̀. Bóyá tẹ́ bá dóko lè ní ọ̀túnla kẹ́ dóko, then target your ovulation period. Ìyẹn ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Gbogbo ẹ̀yin ilé alápáàdì lójú òbò, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí àwọn ọkùnrin yín kó lọ rọ́ọ̀lù. Ó lè fa infection fún wọn náà tí ẹ pé èèyàn máa rán dọjọ́ kú. Ìyẹn ni mo mú wá lẹ́yìn. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, a ṣe new topic, a dẹ̀ ṣe matchmaking fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ bá mi gbárùkù ti ọmọ mi, ọ̀rẹ́ mi, àbúrò mi Olúmídé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you all. Ó dàbọ̀. Ire o. Bye for now.